ní ti ṣẹlẹ̀ nígbà tí papa wà ní Makoko àwọn kan tí papa ṣiṣẹ́ ìyanu fún tó rí ìyanu nínú ìjọ tó ń join wa láti Catholic ló sọ pé papa ìkórè táwọn ìjọ ń ṣe tó kàn jẹun tó ń lọ tó ń ṣe gbogbo èyí tí a bá ra adìyẹ wá ta kóṣù wá ta kó gẹ̀dẹ̀ wá ta kó gọ́ọ̀và wá ta kó ápù wá tí a bá bù sínú bàsíà kéékèèké tí a ní káwọn márùn jáde kí wọ́n wá sọye tó lè san lórí ápù lórí kinní yẹn a tún fi rówó díẹ̀ tótọ́ àwọn èèyàn rà ṣùgbọ́n ní bí bàbá tó lọ ló lè ti tó wá wọ̀ táwọn kan ní wọ́n ṣiṣẹ́ sí candle ní táìmù àwọn jọ́ lápamọ́ táìmù àwọn wọ̀nyẹn àwọn àna candle sókè pé candle kan 5 million 6 million 10 million ọlọ́run fọwọ́ sí o candle pẹ̀lú nǹkan kórè o. For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notifications. Sir, we want to know, what do you say is happening here on Sunday? Yeah, we are having our annual harvest. You know, when a farmer carry the crop from house and clear a virgin forest, maybe 5 acres. That 1 acre will be for maize, 1 acre will be for banana plantain, then 1 acre will be for orange, 1 acre will be for cash crop. Then when it is around 7 months, 7 to 5.5 months, the maize will be ready. Then we take the truck, the customers to the farm to harvest. To what? To harvest what he has planted. And in Celestial Church, the ending of the year carnival that we normally have is that we should appear before him 3 times in a year. So this is the last, the middle one. After this one is the birth of Jesus Christ. So we are marking the 29th adult anniversary. That's what we're doing on the 17th 29th adult anniversary. Because we founded this parish October 7, 12 o'clock, 1995. And this November, making the 29th anniversary. The topic for this year is accountability. Why do you choose the topic? Accountability is you know, when you have a company, just like Guinness, just like Wahoo, just like Sona Brewery, Nigerian breweries, it will get to a time of the year when they will take stock in its store. Then the money they made and what they pay out and what they have left in the bank. So that's what they will do. So this year is a harvest of accountability and stewardship. You know what I'm saying? Yes. So now we have to look back. A year of looking back to what the Almighty God did in our midst. Because it said in the book of Genesis 15:1 to 5, Genesis 16:1 to 8, then Genesis 17, verse 4, 5, 6, 7, 8. Then in the book of Genesis 12, he said, Abraham, live where you are staying presently now, to a place which I have created for you. If you are full for 50, full for 70, that's to say, the reason why I created you is meaningless or wasted. So move ahead. So where you now get to, you start tilling the land.
In Genesis 13, 1 to 5, he said Abraham was so rich and rich in cattle. So if there is no accountability in his stewardship, they won't know that he is the richest person that time. But this one now, it makes us to wait and see and count. The number of people that moved with me to this mountain, those that followed me down here in 1995, then the number of people through old age, through sickness, through anything that have dropped dead. And where is their children? Then the number of people who has made great progress in their day-to-day activities, and the number of people that are still hanging in there, and the number of people who has traveled, living abroad, still sending things here. So, and what the Lord has been doing in the yard, in the vicinity, that's why we say accountability and stewardship. If we are embezzled, we should look. Because a lot of celestial parishes, churches that has no account. The church account is the GO account. The church account is the wife of the GO account. To keep the church money in their own area. And it's very difficult in Nigeria for a member to ask any GO, any pastor, any prophet, any shepherd, so how much do we make this month in the church? It will result into rancor. It will result into fight. These are the things we don't want to happen here. Like in Elisha, we started with Cooperative Bank, Altar, then transformed to Sterling, to many names, up to Polaris. Now, we are now in Polaris. But all members have the account of the church. And every year is on our invitation. You can go there. I told the accounting officer, any member who comes here who wanted to find out what we have in the account, and if he can show his membership identity card, let him know. It's not my job. Okay. It's God's job. Jeremiah 1, 1-5. Only láti know you, right from your mother's womb, I have made you a prophet to go and prophesy to my people. Then Psalm 24, the earth is the Lord. Psalm 23, from verse 3 or verse 5, he said, he has anointed me with oil. My cup runneth over. He said, surely goodness and mercy shall follow me. If it's for protection, he said in Psalm 127, from verse 6, he said, except the Lord watch over the city. Then he now said in the book of Psalm 37, Psalm 34, then Deuteronomy 29, he said the hidden things belong to him. But what he has made known to us. But when you look at Jeremiah 6:16, only ask for the ancient way. So once you know your way, he said, when man's way pleases the Lord, he will live with his enemy without no harm. So I didn't have any bitter experience. I don't have anything than to thank the Almighty God. It's very important to harvest. And did harvest. That's the reason why we followed what is in the Bible. All what we are doing in Celestia is from this book. None one that we just copy paste, no. And when you look at the book of Exodus 34, verse 20 to 22, then Matthew 6:33, yes. Exodus 34, 20 kò bá sì rà padà, ǹjẹ́ kí ìwọ kí ó ṣe é ní ọ̀run, kí ó ṣẹ́ ní ọ̀run, gbogbo àkọ́bí nínú àwọn ọmọkùnrin rẹ ni kí ìwọ kí ó rà padà, kò sí ẹnìkan tí yóò farahàn níwájú mi lọ́wọ́ òfo. Ìjọ mẹ́fà ni kí ìwọ kí ó àjọ iṣẹ́ rẹ. Ìkórè yẹn kò sí anybody nínú church tí ò gbọ́dọ̀ dá. Ó ní kì í ṣe àfipá ṣe, kì í ṣe àgbọ́dọ̀ ṣe, ṣùgbọ́n àgbọ́dọ̀ fi di ẹrù lu ọmọ ọjọ́. Ẹ lè ní ká dá 50,000, àsọ bẹ́ẹ̀ ni àwọn mẹ́wàá lè lágbára 50,000,
káwọn márùn míì lágbára 5,000 káwọn míì lágbára 1,000 ara ẹ̀ náà ni ṣé ti yẹ ń sìn. Verse 22. Ìwọ ó sì máa kíyèsí àjọ ọ̀sẹ̀, àkóso èso àlìkámà àti àjọ ìkórè ní òpin ọdún. Ó ní kí a máa kíyèsí àjọ kí ni ìkórè ní òpin ọdún. Ní ìgbà mẹ́ta ní ọdún kan ni gbogbo àwọn ọmọkùnrin rẹ yóò farahàn níwájú Olúwa Ọlọ́run Israel. Bẹ́ẹ̀ ní Sunday ń sìn aláti gé ìtí ọ̀gẹ̀dẹ̀ sẹ́nu gate. Sọ̀ní náà tó ń kọrin sọ pé bọ́dún bá ti dé o jẹ́ kí n mówó okòrè mi wá. So automatically orísun ìyè ọba aláṣẹ Jésù mo bẹ̀ ọ́ o jẹ́ kí n rówó okòrè san. It's a compulsory thing. Kì í ṣe gbogbo church tágbára ẹ bá ká àgbò kó pa, bágbára ẹ ká ewúrẹ́ kó pa, bágbára ẹ ká adìyẹ kó pa, bágbára ẹ ká òkú èkó kó pa. Ó dàbí pàtẹ́ yẹn mọ́ tó fèèlì àti ṣe bá dé ẹ tó dẹ̀ ṣe bá dé Jésù eye service ni kò rí Jésù sójú rí so bó ti ṣe rí nìyẹn sá. Okay, sir. What can you say about Bazaar? Bazaar Jésù ò ní ká ta Bazaar ní ti ṣẹlẹ̀ nígbà tí papa wà ní Makoko àwọn kan tí papa ṣiṣẹ́ ìyanu fún tó ń rí ìyanu nínú ìjọ tó ń join wa láti Catholic ló sọ pé papa ìkórè táwọn ìjọ ń ṣe tó kàn jẹun tó ń lọ tó ń ṣe gbogbo èyí tí a bá ra adìyẹ wá ta kóṣù wá ta kó gẹ̀dẹ̀ wá ta kó gọ́ọ̀fà wá ta kó apple wá tí a bá bù sínú bàsíà kéékèèké tí a ní káwọn márùn jáde kí wọ́n wá sọye tó lè san lórí apple lórí kinní yẹn a tó fi rówó díẹ̀ tó tọ́ àwọn èèyàn rà ṣùgbọ́n ní bí bàbá tó lọ ló létí tó wà wọ̀ táwọn kan ní wọ́n ṣiṣẹ́ sí candle ní táìmù àwọn jọ́ lápamọ́ táìmù àwọn wọ̀nyẹn wọ́n wá ná candle sókè pé candle kan 5 million 6 million 10 million Ọlọ́run ò fọwọ́ sí o candle pẹ̀lú nǹkan kórè o inú oko kọ́ láti kórè o perfume títà pẹ̀lú nǹkan kórè o kì í ṣe oko láti kórè o ọṣẹ táǹtà míì ewé ewúro ewé efirin àwọn kan tó lù wá fi hàn mí ewé àbámọ̀dá oríṣiríṣi tí a ṣepò la fi bẹ́ẹ̀kì ẹ̀ la fi kó jáde nínú ọjọ́ kórè pé gbogbo àwọn tó wá o kí wọ́n rà ní flat rate o kí wọ́n tún lè wá lọ́dún tó ń bọ̀ o lẹ́yìn tó bá dẹ̀ ti ra ọṣẹ yẹn tó bá lọ tó padà wá wọ́n á ṣètò wá sọ fún wa pé sá kí ìkórè tó dé wọ́n á tó wá padà wá pé wọ́n fẹ́ ra ọṣẹ yẹn again àtúntà fún wọn. So Ọlọ́run ò fọwọ́ sí ká máa níyàn lára lórí Bazaar mo ti pariwo yẹn ní 86 87 88 Olúwa ọ̀dẹ̀ sọ pé ní night pàápàá Olúwa ò fi night kún ìkórè ṣẹlẹ̀ o night ò sí mbẹ even kantata kò sínú ìlànà ṣẹlẹ̀ o nǹkan tí ò sínú ṣẹlẹ̀ pọ̀ tí mo tún fi kún tó bá wo Deuteronomy 31 the last 5 verse ó sọ pé ó ní lẹ́yìn ikú mi èmi mọ̀ pé èyí ò ṣàbà ara yín jẹ́ ṣùgbọ́n ṣíṣègbé lẹ́ ò ṣe kí ni lẹ́ ò ṣègbé ó ní ẹ pè wọ́n jọ ẹ jẹ́ kí n sọ ọ̀kan tí yóò ṣẹlẹ̀ ní ọ̀la fún yín ó ní because wọ́n máa fi kún òun dẹ̀ máa bá wọn fà á ó wà ní Deuteronomy. Nítorí pé mo mọ ọ̀tẹ̀ rẹ àti orí kúnkún rẹ kíyèsí nígbà tí ẹ̀yin wà láàyè síbẹ̀ pẹ̀lú yín ní òní ọ̀tẹ̀ ni ẹ̀yin ń ṣe sí Olúwa mélòó sì ni lẹ́yìn ikú mi pé gbogbo àwọn àgbà ẹ̀yà yín yóò sọ́dọ̀ mi àti gbogbo ìjòyè yín kí èmi kí ó lè sọ ọ̀rọ̀ tí yóò ṣẹlẹ̀ lọ́la kí èmi kí ó lè pe ọ̀run àti ayé jẹ́rìí tì wọ́n nítorí mo mọ̀ pé lẹ́yìn ikú mi ẹ̀yin ò bà ara yín jẹ́ pátápátá àti pé ẹ̀yin ò yí padà kúrò ní ọ̀nà tí mo pa láṣẹ fún yín ibi yóò sì bá yín ní ọjọ́ ìkẹyìn nítorí tí
ẹ̀yin yóò máa ṣe búburú ní ojú Olúwa. kúrú afẹ́kẹ́ bá wa sọ láti ìgbà tí ẹ ti mọ Prophet Marcus Tibetan, kí ni àwọn nǹkan tẹ́ ẹ lè bá gbogbo ayé sọ nípa wọn? A ti ń bára wọ bọ̀ ọjọ́ ti pẹ́, a ti mọ̀ra wa láti Àlímọ̀ṣọ́ parish 1 that's 1986 to date láti jọ ń bára wa bọ̀, so wọn kì í ṣe ẹni kan àjòjì sí mi. Bọ́dẹ̀ ṣe wà yìí wọ́n dúró lórí òótọ́. Nǹkan kan tí mo tún wá fi gba tiwọn ò ní pé tí ẹ bá ń bá wọn rìn tó bá ti rí ìpasẹ̀ kan pé ẹ̀ ń ṣàgbèrè àbí ẹ̀ ń wo ìyàwó níyàwó àbí ẹ̀ ń ṣe anything tó yàtọ̀ sí ìyàwó yín, ẹ ti di ọ̀tá o. Ẹ ti di ọ̀tá torí pé mo fẹ́ lè sọ pé òun ni advocate of one man one wife. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń wo Prophet Marcus bí ẹnìkan tó tough, ojú wo lẹ́yìn fi wo àárín yẹn sà? Ṣe mọ̀ pé ẹni tí ò bá kí ń gba rẹ́dẹ̀rẹ́dẹ́ wọ́n máa sọ pé ó tough, and lóòótọ́ ó tough because kò gba nonsense, and ibi tí nǹkan tí ẹ mọ̀ pé olóòótọ́ kì í lẹ́ni, ẹni tó bá ti ń sọ òótọ́ nìrí kó ní èèyàn kò ní èèyàn lára, torí pé òótọ́ yẹn òtítọ́ Bíbélì náà sọ, ó ní òtítọ́ ó máa ń sọ̀yàn di òmìnira, ó máa ń jẹ́ kéèyàn di òmìnira ní ọ̀tọ̀, but òótọ́ yẹn tó bá sọ fúnyàn tó bá gbà ó korò, òtítọ́ tó korò láti gbà mọ́ra o, but ìgbẹ̀yìn ẹ̀ adùn ni, á so èso àlàáfíà, á so èso ìyè, á so èso ìgbàlà ní láìfọ ẹ. So nǹkan tí mo bá lọ́wọ́ tòun náà nìyẹn tó fi jẹ́ pé mo fi gba tiẹ̀ pé no, Ọlọ́run pè lóòótọ́. Ó mà kílẹ̀ lè bá wa sọ nípa Prophet Marcus Tibetan láti lẹ́yìn ọdún wo gan lẹ tiẹ̀ ti mọ̀ wọ́n? Láti 1985. 85, tí ń lọ bí 40 ọdún báyìí. Kí wá ní àwọn nǹkan tẹ́ lè bá wa sọ nípa wọn ní kúkúrú? Irú èèyàn gan ni wọ́n jẹ́? Láti ìjọ ń bára wa bàá mẹ́ta ni. Èmi, àwọn ìyá Ebru tó bá ti fẹ́ ṣiṣẹ́ láìjọ máa ń dọ́gba iṣẹ́ pẹ̀lú àwọn gọ́vnà kan. Nǹkan tó tún wá mú mi dúró tó tún fi jẹ́ pé àìjọ wọ́wọ́ ni pé bàbá mi kú ní 86. Mi wà ní 10 kọ́bọ̀ lọ́wọ́ láti fi ṣe òkú yẹn. Wọ́n láti máa sọ pé ìyá Àṣìkẹ́, mo ní ṣé òkú yìí máa ṣe é ṣe báyìí? Wọ́n ní kí n lọ fọkàn balẹ̀ pé gbogbo àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ pé wọ́n á gbé òkú yẹn. Lóòótọ́ nígbà tá a fẹ́ ṣe òkú, èmi tí mi ní kọ́bọ̀ lọ́wọ́, mo wo wájú mo wo ẹ̀yìn tí àwọn èrò bò mí tó tún kó àwọn èrò wá tí mo fi ṣòkú yẹn tó mi jẹ gbèsè. Nǹkan kan tí mo kàn rí nínú ọ̀rọ̀ wọn ni pé kò ń fẹ́ kí ìyà jẹyàn, ó lágídí, but ó máa ń sọ̀rọ̀ kàátán. Wọ́n ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Tẹ bá rẹ̀ ti mọ ìwà èèyàn, ẹ ti mọ̀ pé kò sí nǹkan kan tí ẹ lè fi jà. Bọ́n ṣe wà yá máa ń jà o. Tẹ̀sí jáde sí náà. A máa ń jà. Mo rí pàgbà àgbà ti dé báyìí. A máa ń jà. Nǹkan tá a ṣe fira wa sílẹ̀ ni pé a lè sọ̀rọ̀ kàátán, a dẹ̀ lè, àwọn náà ò fi mí sílẹ̀, èmi náà ò fi wọ́n sílẹ̀ títí di ọjọ́ èyí. Ẹ ṣe jọmọ, kí ni orúkọ tí ń? Ìyá Àṣìkẹ́. Ìyá Àṣìkẹ́. Right, sir.
nínú mẹ́sẹ̀gì yín ẹ sọ̀rọ̀ nípa àwọn Pentecostal. The difference between Pentecostal and spiritual church. Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ tó wà láàrin Pentecostal church àwọn àti ìjọ ti tẹ̀mí. Àmọ́ lẹ́nu ìgbà tá a ti dé a ti rí tí ọ̀pọ̀lọpọ̀ bí àwọn màálù ṣe ń wọlé ni àwọn àpò ráìsì ń wọlé lónírúurú ètò dẹ̀ ń lọ. A dẹ̀ nígbà pé àwọn èèyàn ló fẹ́ jẹ nǹkan yìí. Nígbà tẹ́ sọ pé àwọn Pentecostal rí báyìí ṣe irú àwọn èèyàn wo gan-an lẹ wá pè sí àjọ̀dún yìí àbá àwọn ọmọ ìjọ yín nìkan náà fẹ́ dá ṣe àjọ̀dún lọ́jọ́ yẹn àbá àwọn áńgẹ́lì ló fẹ́ sọ̀kalẹ̀ wá torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yín náà ẹ sọ níbì kan náà pé ibi ń bẹ níwájú wa so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yín náà la dẹ̀ ń rí ìmúṣẹ rẹ̀ káàkiri. Dẹ́nà lè bọ́ọ̀nù ẹ̀ ilẹ̀ ti gba ọ̀dà. Ilẹ̀ gba ọ̀dà lè bọ́ọ̀nù ẹ̀. Dẹ́nà nínú ẹ̀ náà tó sọ wípé ẹ jẹ́ ká padà sóko ó sọ̀rọ̀ ń pààyè o. Gbogbo ẹ̀ ò yé wa sà. náà burúkú ẹ̀ ló dì mú torí ìwọ náà fẹ́ bá mi fa wàhálà. It's okay. Òun náà a fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Yes sir. Tẹ́ bá wo John Luke 14 láti verse 18 then Matthew 23 1-4 then Matthew 23 verse 17 to the end then tẹ́ bá wo ìwé Job 17 then Job 22-23 then tó bá wo ìwé Malachi 1 Malachi 2 Malachi 3 then tó bá wo Haggai 1 àti Haggai 2 ó ń sọ fún wa nípa ìkórè then tó bá wo nǹkan tó ṣẹlẹ̀ nínú 1 Samuel 1-5 1 Samuel 1:10 to the end then 1 Samuel 3 verse 18, 19, 20, 23 ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀ Samuel tọ́lọ́run bá sọ̀rọ̀ ikú jàtìjàtì làwọn ọmọ ẹ̀ kú then tó bá wo 1 Samuel 3 yẹn ní verse 16 to 24 ó ní kó sọ fún Eli pé ọjọ́ kan ni àwọn ọmọ ẹ̀ méjèèjì máa kú then ọjọ́ yẹn pàápàá kò síṣẹ́ tó máa wọnú pẹpẹ then Eli ó kúkú òjijì ní age of 99 wọn ló ṣubú sẹ́yìn ọrùn ẹ̀ kán ìyàwó ọmọ ẹ̀ tó tún wà ní oyún ó bímọ wọ́n pè ní escabo premature so automatically ẹni tó bá ti lóòótọ́ bí ẹ̀kọ́ bá jábọ́ sílẹ̀ ó máa mú tiẹ̀ dání ẹ rántí kan tí wọ́n sọ ní John 8 láti verse 30 then tó bá wo John 16, John 17, and John 18. Then the Bible, Matthew 10, 1-10. Then the Bible, Luke 8, from verse 16. Then the Bible was one away, Acts of the Apostle 6, 1-5. Then Acts of the Apostle 7, from verse 31. Then the Bible was one away, Genesis 45. Then Genesis 50, Latin verse 19-24 nígbà tí wọ́n máa sọ fún Joseph wọ́n ní Joseph àti sìnkú bàbá wa tán bọ̀ ní ìsìnkú ìjọba ń pé a máa tẹ̀lé ẹ lọ torí bóyá táìmù yìí ló máa gbẹ̀san ẹ̀ṣẹ̀ yẹn lára wa ṣùgbọ́n Joseph wá sọ fún wọn pé mi ò kì í ṣe Ọlọ́run sir by Friday a fẹ́ bọ́ 2,000 people. 2,000. Yes sir. Kí wá wo àwọn 2,000 yìí wọ́n máa gbàdúrà fún Bọ́lá Adéyẹmọ wọ́n máa gbàdúrà fún Bọ́lájí Rahim àtìdílé ẹ̀ wọ́n máa gbàdúrà fún Màmá Adéwálé tó bá sọ̀rọ̀ wọ́n máa gbàdúrà fún Ẹ̀dílé wọ́n máa gbàdúrà fún Ọlọ́runṣọlá wọ́n máa gbàdúrà fún ìdílé Móbì wọ́n máa gbàdúrà fún ìdílé Akínkúnlé to mention few fún àwọn tó dáwọ́ jọ kí ìkórè yìí lè succeed. Ààrẹ ni tó dá 1.5 million ààrẹ ni tó dá 2 million èmi fúnra mi náà dáwó ìyàwó mi dáwó àwọn ọmọ mi dáwó àwọn tó wà ní Dublin dáwó àwọn tó wà ní London dáwó then àwọn tó wà ní Australia dáwó àwọn tó wà ní America dáwó about 30 states in America ṣé ti yé wa so automatically wọn ò sí ibi tó ti lè tàjẹ̀ sílẹ̀ a bá wọn ta ẹ̀jẹ̀ sílẹ̀ Ọlọ́run ọ̀gá ògo kò ní jẹ́ kílẹ̀ lánú gbẹ̀jẹ̀ wọn. Ó béèrè question kan. Bẹ́ẹ̀ni sà. Ó ní bóyá àwọn àlùjọ̀nú àwọn ẹ̀bọra. Bẹ́ẹ̀ni.
ni ó fẹ́ wá jẹ a rò pé ìkórè. àwọn màálù yìí pọ̀ ju iye èèyàn tá a rí lọ. Má wọrí. Ṣé rí ọ̀rọ̀ tó sọ yẹn tí ojú báyìí náà ni. Ẹ jọ sá, báwo la ṣe máa ṣe oúnjẹ sínú ìyáàsì yẹn àti Mercedes àti inú G-Wagon tí mo wọ t-shirt ká gbé lápò òpópó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́dẹ́sàlẹ̀ pé à ń ṣe 29 anniversary ẹjọ́ ìníwákẹ́wájú oúnjẹ ọ̀fẹ́ tí àwọn èèyàn ní jáde. Ó sì mú ọ̀bẹ náà láti pa ọmọ náà. Áńgẹ́lì Olúwa kan sì kọ sí i láti ọ̀run wá. Ó wí pé Abraham, Abraham, ó sì dáhùn pé èmi nìyí. Má fọwọ́ kan ọmọ ẹ. Má sì fọwọ́ kan ọmọdé náà. Bẹ́ẹ̀ ni wọn kò gbọdọ̀ ṣe é ní nǹkan nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run. Hallelujah. Ibi tó kàdé yẹn. Màálù torí wọ̀nyẹn ni pé mi ò mọ nǹkan tó forí ẹ̀ fẹ́ràn mi. Mi ò mọ̀ o. Pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ pé Jésù fẹ́ràn mi. Then a tún wá padà sórin mi. Èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Tí mo fi yìn bàbá, èmi nìkan ló yé. Tí mo bá gbé fóònù, mo lè pe 5,000 people. Kí n dẹ̀ command wọn pé kí wọ́n gbé màálù kọ̀ọ̀kan wá. Wọ́n ní yes sir. Torí mo ti ṣiṣẹ́ ọ̀fẹ́ sọ́dọ̀ wọn 30, 20, 32 years ago. Wọ́n gbé wá. Bí mo pọ̀ Ọbásanjọ́, àgbé wá. Bí mo pe Ayọ̀ Adẹ́rìnwálé, àgbé wá. Bí mo pe Tósìn Adẹ́rìnwálé, àgbé wá. Bí mo pe Kọ́ládé Femtoy, àgbé wá. Tó wà lọ́dọ̀ ní Ọ̀fífẹ́. Then Isaiah 43 from 2, 3, 4 only line that will I leave you and whether will I forsake you. Then other two has only Deuteronomy 29, only the hidden thing belongs to the Lord. More kan tó sọ ní Job 42 from verse 10 ó ní Job pé gbogbo àwọn ọ̀rẹ́ gbàdúrà fún wọn kò dẹ̀ sọ fún wọn wípé k'Olúwa dáríjì wọn. Then ó wá ṣí kọ́tìn kúrò ó wá dá gbogbo nǹkan tó gbà lọ́wọ́ Job padà ní ìlọ́po. Irú Elisha ó ní Elisha ò ní signboard o. Iṣẹ́ ìyanu ojoojúmọ́ la fi mọ̀ bẹ̀. Ṣé ti yé wa ń sìn? Then orin ta fi kọ́ kàtídrà yìí tó ń wò yìí Ọlọ́run tí mò ń sìn kì í ṣe Ọlọ́run bóyá inú COVID làkọ́lé yìí tí Olúwa mọ̀ pé kò sẹ́nibọ̀dì tó lè jáde nínú ilé tó lè lọ́ọ́ máa bù mí lọ́wọ́ torí àti ìmẹ́rin tó máa yè làkọ́lé yìí. Then nígbà tá a tún bọ́ 2,000 èèyàn tán látúkọ́ léyìí. Ẹ jọ sá, mo ní mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. L'Amẹ́ríkà, ní Canada, everywhere, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. But mo rántí pé ẹni tó bá pa òfin mọ́, tó tẹ̀lé ọ̀nà ẹ̀, tó fi bàbá àti ilé ẹ̀ sílẹ̀, aya àtọmọ ti kúrò mi láti 2020. Láti 2000 what? Láti 2002 1999 náà ti kúrò níbí. Mi ò pọmọ lọ́mọ wọlé, mi ò bá ọmọ ọjọ́ sùn, mi ò tọrọ lọ́wọ́ ọmọ ọjọ́, so kò síbi tí mo ti deserve insult from anybody. Torí mo ń wo ọ̀run, mo tẹjú mọ́ ọ̀run, mo tẹjú mọ́ àgbélébùú. Ó ní mo rọ̀ mọ́ ẹ̀wù láti Jésù, èmi kò ní fẹ́ wú náà sílẹ̀, èmi bá lè rí bàlá. Èmi bá lè rí o. Nítorí ó ti sọ fún mi kẹ́lẹ̀ tó fi mí lọ́kàn balẹ̀. Ó ní ó wá sọ wọn pé nínú ìṣẹ̀lẹ̀ yìí ní Psalm 37 from verse 10 ó lóun ò rírí níbi tí ọmọ olódodo. Èmi ti wà ní èwe. Mo wà léwe. Èmi sì dàgbà. Èmi kò rí irú kí a kọ ọmọ olódodo sílẹ̀ tàbí kí ọmọ rẹ̀ kó máa ṣagbe oúnjẹ. Aláàánú ni òun nígbà gbogbo. A máa wín ni, a máa bù fún irú ọmọ rẹ̀ kúrò nínú ibi kí o sì máa ṣe eré kí o sì máa gbé ilẹ̀ náà láíláí. Nítorí Olúwa fẹ́ ẹ̀tọ́ kò sì kọ̀ àwọn tí ó ènìyàn mímọ́ rẹ̀ sílẹ̀. Lẹ́yìn títí dọ̀la lórí òkè yìí
Olúwa ò ní fi ìdílé Rabiu Adékúnlé Rabiu chairman of Lagos State Board of Internal Revenue church yìí ò lè gbàgbé àti Alhaja Mojísọ́lá Rabiu Alhaja Títílayọ̀ Àgbàlájọbí then Dan Musa then baba Target Ògúnrẹ̀mí Lábẹ́òkúta then Ọlọ́run ò lè gbàgbé wọn àti baba Ọdẹ́kúnlé àti àwọn alàgbà Àlímọ̀ṣọ́ tí wọ́n jẹ́ bàbá mi wọ́n bá mi wí wọ́n lù mí wọ́n ṣe everything yes mo wà l'Àlímọ̀ṣọ́ fọdún 10 ẹ̀rù ń bà wọ́n kí n má ṣe wàásù ní Sunday wọn ò jẹ́ kí n ṣe wàásù ní Sunday rí but máa hàn gbogbo week èmi mo gbé Àlímọ̀ṣọ́ dé ìlú òyìnbó títí dàárọ̀ yìí mi ò fi wọ́n lẹ̀ o so automatically àwọn èèyàn ń bọ̀ yanturu ní Sunday a máa ti bẹ̀rẹ̀ sí ń bọ́ èèyàn a ti bẹ̀rẹ̀ sí pa màálù láti Friday a pa ní Thursday a lọ fi há oúnjẹ ní Saturday ní Friday ní Ṣàngó ní Ológogoro èrò mi ní tẹ́lẹ̀ pé ẹsẹ̀ màálù kan àti àpò láfún kó wà l'Ajégúnlẹ̀ ẹsẹ̀ màálù kan kó wà ní Kọ̀lìntì káwọn èèyàn dáná síbẹ̀ káwọn tó kọjá lọ kọ́ máa gbà dẹ́ni kíkan tó wà lábúlé Ẹ̀gbá dẹ́ni kíkan wà ní Ṣàngó ká fi ọjọ́ yẹn ṣe òkèlè lọ́bẹ̀ kan jẹ́ mo lè ṣetán kí n sọ kí n má jí mo lè lọ owó tó wà ní báǹkì tìjọba ní ẹni ó ní ẹnìkan wà tí ń fún ká ó ní ṣùgbọ́n kò tán ṣùgbọ́n ẹni tó ń di owó ọmọ tó ń kó sí báǹkì ó ní kìkì sí àìní Olúwa ò ní jẹ́ kí àìní mọ́ lé wa so sir àwọn èèyàn wọ́n máa wá tó bá wo Jeremiah 8:6-13 kí ló sọ then Psalm 119 verse 9-16 then Jeremiah 20:10 ó ní Olúwa ti fi ọ̀rọ̀ rọ̀ mí èmi ti gba rírọ̀ then mọ́tò chọ́ọ̀chì yìí láti bẹ̀rẹ̀ ó sọ pé mọ́tò chọ́ọ̀chì yìí Proverbs 24:10 ó ní tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú agbára ò tó nǹkan we forge forward every day so great things is happening in Elisha àti ní many professors of medicines that raise àti many doctors and geologists nígbà tá à ń ṣe tiwa lọ́wọ́ eléyìí tó yẹ ká fi kọ́ èsì wá sínú bíi àtúlọ̀kọ́ cathedral àtàwọn ọmọdé ríṣiríṣi la máa ṣe sínú bẹ́ǹsì kí wọ́n lè ṣe kíni kí wọ́n lè free kọ̀ǹpútà sinimá gbogbo ẹ̀ torí àwọn la máa kú tá a máa fi ọ̀la àlẹ̀ fún nítorí pé àwọn tó wà ní Sunday school yẹn gọ́vnà wà nù wọn engineer wà lọ pilot wà lọ tó bá jọmọ tiẹ̀ ló fẹ́ kọ́ òṣèré. Then when you look at the book of 2 Kings 7 from verse 8, 2 Kings 5, 2 Kings 4, then he now said, ó ní tí ọ̀gá mi bá lè lọ rí Elijah, ó ní nǹkan ẹ̀ máa dáa. Then nígbà tí Elijah bá ṣe tó yẹn, tèmi dẹ̀ ṣì wà láyé tí mo ṣe rìn. James 5:16-17-18, ó ní ènìyàn bíi tiwa ni Elijah ń ṣe. So ìlú tí wòlíì bá wà, ó yẹ kí yàtọ̀ wà. Church tí wòlíì Ọlọ́run bá ń lead, kò yẹ ká rí any difficulties or trouble. So automatically a pe tẹrú tará tá a bá rẹ́ni fún a lè dá lẹ̀ kí ìrà máa jẹ́ sára náà ni a lè dá sórí grass kẹ́yẹ máa ṣá sára náà ni tó bá wo Matthew 6 láti verse 21 ó ní àwọn ẹyẹ ojú ọ̀run wọn ò nílé wọn ò dáko wọn ò jẹun lílì náà wọn wọ̀ láṣọ owó tá a fi kọ́ kínní ó ra G-Wagon ó ra Rolls Royce ó ra gbogbo nǹkan wọ̀nyí but ohun ayé àṣekínni àbáyé lọ ó dẹ̀ sọ pé àwa la fi fún láti mọ ìjìnlẹ̀ ti Ọlọ́run àwọn kan wá tí wọ́n fẹ́ tí wọ́n fún wọn so that's the reason sir. All right, thank you so much sir. God bless you.